ṣé mọ̀ pé ìyá méjì kì í bímọ ṣùgbọ́n bàbá lè pọ̀. ẹni tó bá ṣe nǹkan ìtìfù ní kí èsè ń kulè ìyá kan bàbá kan ló ní. ó dáa ọkùnrin kan náà ṣàlùwà máa ń bẹ̀rẹ̀ ṣùgbọ́n obìnrin ló máa mọ ẹni tó ń bímọ náà fún. Adémọ́lá Atọ́batẹ́lẹ̀ Àkànbí ni bàbá ẹ̀. Ọlọ́run àjọ jẹ bẹ́ẹ̀ o. Irú àdúrà wo nìyẹn? àbí tèmi ṣe wá yàtọ̀ wọn ṣe máa fojú bẹ̀rẹ̀ wá Adétọ́lá. bóyá torí pé mo jẹ́ ọmọ jẹ́jẹ́ tó wáyé pé mo ti yọ̀ fún àbádà. èmi ló máa yọ ìfún àpàdà sí. o ti fẹ́ mọ ṣẹ́jú àbí? ò ní fẹ́ fẹ́. aṣọ òjò ṣòkòtò aṣáájọ kíjìpá ọmọ òjò bàbá aṣáájọyà tálẹ̀ níwájú ọkọ. kò sígbà tí mi lè kó bọ́ sórí.